pè pàdé pàjáwìrì ọlábùkù kankan mo wá ní bó ṣe ṣàlàyé fún mi kó wá sọ lójú ẹ̀yìn àpapọ̀ ẹlẹ́yẹ torí pẹ́nu ẹlẹ́yìn láti gbọ́kọ̀ mi ọ̀rọ̀ rẹ o ẹ̀yẹ́ wò mí ọ̀yá. àbú pàdé gbogbo ẹlẹ́yẹ. ẹ̀gbin kan ló kàn mí ẹ̀gbin ẹ̀gbin lára ọlọ́mọdé tó ní omi ẹja korò Akerekoro fẹ̀gbin kàn mí láàárín àwọn ìdílé ọkọ mi ó lè bí àjẹ́. ó dà wọ́n lájẹ́ ni ó ní gbogbo ẹ̀jẹ̀ àwọn èèyàn tí ń bẹ ní mọ̀lẹ́bí ọkọ rẹ̀ ló ti gbó tán. ǹjẹ́ tí mo bá tiẹ̀ wá pọmọ jẹjẹ bí ọmọ ara mi mo pa jẹ́ tó tọ́ Akerekoro lẹ́nu. ọ̀rọ̀ nù wẹ̀ yíyá o bójú akádá bá tiẹ̀ wá léwó lóòótọ́ ẹ gbọ́ ẹ sẹ́nu adìẹ rẹ̀ lọ́yẹ ká ti bọ̀ ẹ̀yin ìyá ẹ mọ̀ wá jẹ́ àgbàgbé pé bábùkù wá wá kẹ́ ẹnìkan bá a bá tètè wá nǹkan ṣe sí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ àbùkù yóò máa bẹ̀rẹ̀ tí yóò máa tẹ̀lé ni kọ́mọ̀ jẹ́ kó yè tó wá kára nìkan yóò padà tó wá kà wá náà ní àyè àbẹ́bọ̀ ni mo ti nígbà lágbà ẹnìkan kì í gba mẹ́tàlérò ẹgbẹ́ wa sì rí ẹgbẹ́ akọ̀yà ni ẹ dákun ẹ jẹ́ akọ̀yà fún un. tó bá wá rí bẹ́ẹ̀ nǹkan àṣokù. bẹ́ẹ̀ ni ẹyẹ bùn mi nǹkan àṣekù mo fi ọlọ́fọ́ kan rẹ balẹ̀ wo lárò pé ìwọ ló kù tó ṣiṣẹ́ ó wà gbéra pa ó lọ lé Akerekoro ó lọ sí pẹ́ẹ́tẹ́tẹ́ sojú ó jí ọmọ mi gbé ó ti tẹ́sán àgbà mọ́lẹ̀ ó fi náà kan ó yá gbéra. ìgò ṣe. ṣẹlẹ̀ báyìí. ó ṣẹlẹ̀ ní kíni ni mo fẹ́ ṣe. jọ̀wọ́ bí náà kó bẹ́ẹ̀ sẹ́. mo máa ń lọ́kọ́ lẹ̀kọ́ fọwọ́ kó mi ìyẹn máa ń lẹ́gbàá nílé kó tún máa wẹ́gbà káàkiri òde. ẹ sọ wọn yẹ ká ràn yàká onígbà gbàgbà lọ́wọ́ ọmọ ìdúró ẹ̀ka. kí ló ń ṣe é báyìí ó fẹ́ sọ fún mi pé junior tí tó gbàgbúrò láti ìjọ yìí kádẹ̀ ṣe ní ìta òògbà fún yàn ọmọ tó lọ lóyún fún mi wọ́n ló lọ fẹ̀ṣẹ̀ yọyún ẹ̀ dá mi lóhùn dárí à. ṣé gbé nǹkan ṣe ẹ. mo mẹ́ẹ̀sì wàhálà yìí nẹ̀ mẹ́ra yìí mẹ́ẹ̀tì ara yìí ló ẹ̀rọ kan mi o tó jẹ́ tètè jẹ́ tètè. ò jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa ta lọkọ nínú ilé ìwọ ni àbí mi. ó ìbílẹ̀ o. rafa dá mi lóhùn jọ. jẹ́ kí ló ṣe lé. kílẹ̀ mo mẹ́ẹ̀sì àbọ̀kú wa nílẹ̀ eré mo kò fowó ti sẹ́lẹ̀ ọjọ́ fowó. eré wo. máa jáde. níbo ló ń kí ló ṣe yà ní sílé yìí. ọmọkùnrin gbọ́ máa dùn wá fúnra ẹ o. mo máa dùn wá gbọ̀mọ̀ yìí náà tẹ́ èyí ọmọkùnrin wà yìí náà eré mo rò fún ẹsẹ̀ tẹ́lẹ̀ mẹ́ma fún ọmọ náà kúkú dùn. torí gòdì tí wọ́n gbọ́ nálẹ̀ wọ́n gbá fa àwọ̀ nálẹ̀ ìwàsẹ̀ gbó dáadáa bó bá rò fẹ́ ìwàsẹ̀ mo lọ. ilé ojú mo kò rí àbí ìtẹ̀mí ò bá àbí rápá tó yẹ pé báyìí. èmi náà mo lọ fọwọ́ ara mi gbégbékúgbé wa nice one òdà ọ̀rọ̀ ẹ̀sẹ̀sẹ̀ yé mi ni ìṣẹ̀ṣẹ̀ gbàgbé wèrè mi gbé ni o ìṣẹ̀ṣẹ̀ ń béèrè lọ́wọ́ ara mi pé ìyàwó wèrè mo fẹ́ gbà tó máa bímọ igbó labí ló bí fún mi gbóyún lọ kó gbọ́mọ bọ̀ ilé làbò tí jókòó dé wàá padà wá bá mi nínú ilé lórí burúkú. ẹ má bínú ta lẹ́yìn o. Akerekoro ó ti gungi ó ti ré kọjá ewé ó ti jó dídí màálùú ó ti dópin ẹran jíjẹ ó ti pé ṣóńṣó ó sì rí ṣóńṣó ó ti wá ìjà wálé jẹ́ ó sì di dandan kó rí ìjà wálé jẹ́. ó bàjẹ́ gan-an bí mo sọ fún ẹ mo ló bàjẹ́ gan-an àwọn tó rẹ ò rí ìyànrán wà nù dáálọ́ọ̀gì ẹ̀ mo ní mo gungi mo rí kọjá ewé kì í ṣe mistake mo ń gungi rárá rí pé mi ò kì í fi bẹ́kùnbẹ́kùn ṣeré ilé tó dẹ̀ tó wá sọ pé mo jó dídí màálù mo dópin ẹran jíjẹ kí n jẹ màálù mẹ́ta máa fi gbọ́nsẹ̀ ni máa fi yàgbẹ́ nù ọlọ́wọ́ ó bàjẹ́ gan. Akerekoro para nílé ọkọ ọdẹ nílé àdá bàdà bá ń sùn pọ̀rọ̀gọ̀dọ̀ ni wókè kó wọlé èlò ló ráyè mọ́. bẹ́ẹ̀ni ẹ sọ̀rùn tí n bá wòkè lẹ́ẹ̀mẹwàá kí n wọlé lẹ́ẹ̀mẹwàá kò
òkè lé mi mo wo ilẹ̀ nù lé mi mo wo kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. ojú dà. àìmọṣẹ́ kan máa rógbó ẹ ló jẹ́ kó torí bomi gbóná bàbá rádùn la máa ń ṣe a máa ń kó òbẹ̀ sẹ́wọ̀n. mo máa bí. ẹjọ́ ọlọ́mi wá ní ẹjọ́ ọlọ́mi wá ní ẹjọ́ sà. yóò wá mọṣẹ́ kọ̀. ẹjọ́ sà ọlọ́mi wá ní ẹjọ́ sà. Láti òru tí mo ti lọ síbẹ̀, òwúrọ̀ yìí ni Akerekoro ló ṣẹ̀ṣẹ̀ dìde lórí. Akerekoro! Akerekoro! Ọkàn jẹ̀wọ̀n, ọkàn dààmú, ọkàn fòrò. Akerekoro! Ọkùn ọdún! Akerekoro sáyé rẹ̀. Ẹ̀yà, ń tẹ́lẹ̀ ń wúlẹ̀ o. Akerekoro ń wú ẹlẹ́yẹ́ mú. Ọ̀rọ̀ tó bá ti dùgbà tó lù gèdè, ó ti kú ológun àyọjà òṣìṣẹ́ ogun lọ́ba lọ́ba dé. Ẹ̀gbọ́n ìyá, ọ̀rọ̀ l'Akerekoro dá yìí o.